Because it is time for us to galvanize all our resources back to one, and also we are here because we need to confirm and to assure our governor Engineer Seyi Makinde that here in this local government we are ready to actually put our confidence and our loyalty to him, and also assure all the candidates of our party that we are going to deliver all of them together. Awa reconcile ẹgbẹ wa ni afẹ awa da ẹgbẹ wa po pada di eyo kan ibara ti mo ni fun gbogbo ọmọ ẹgbẹ PDP Oluyole ni pe kun oje ka pawo po ka jọ suwo po pẹlu awọn ti ẹgbẹ fa kale lati dije fun ipo kan tabi omi. Se leni baba wa to je overall leader ni joba abile Oluyole won so gbangba pe eye o le fi apa kan fo so awon kudie ta ri lai mo yojo seyin iyen la ko gugu e papo awa tinu bi aba won soro apetu sele apetu sitohun le fi ri awon ton dije po fun ijoba Oyo status of assembly ni joba abile Oluyole inu joko yi ati reconcile lai moye ona ibudiko salami wa happens to be the DG youth mobilization for gomina won wa ni kale ona ibu Francis le ton soju ijoba abile Oluyole lowo lowo awon na wa ni kale lati fowo so opo pelu ona ribu Wahid Luma Kakintayo lati jawe olubori ninu ibo to nbo ninu nkan ta tu se na ni lati fenu ko sodun ipo ti doran yan lori gbogbo en to jo mo egbe pata wi pe ki ona ribu Majid Mogonjubola Jagaban kawon na dibo wole gege bi emi asoju wa Labuja paapa julo eni ta wa ntu asomo lara ngogbo ona onime ero Seyi Makinde tan je oga ti wa so o ti digba o ti di oran yan fun gbogbo anijoba abile Oluyole awa ta je ojulowo omo egbe PDP ka se akanse se lati je ki awon oludibo wa oludije wa ki won jawe olubori le ti o de mu ore ofe to po wa si joba abile Oluyole fi akoko ifi emi mu ore han fun gomina wa lori awon akanse ise tan se ni joba abile Oluyole iru kan lo so eso ore fun omo wa Oluyole lana ti won fun ni eko ofe lo si lewe giga ile ise shell ti won fe fo ero afefe ti gomina gbe wa awon na sagbateru e labe slot engineering nigeria limited ton fun wa ni ton fun omo Oluyole leko ofe lati lo si lewe giga.